mi sí tán, Ọlọ́run mi ṣàánú mi o. Àsìkò mi sí tán, Ọlọ́run mi ṣàánú mi o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o, bàbá. Àsìkò mi sí tán, Ọlọ́run mi ṣàánú mi o. Àsìkò mi sí tán, Ọlọ́run mi ṣàánú mi o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o. Àsìkò mi ti tó, ẹ̀dá mi ṣàánú mi o. Mo bá jábẹ́ síṣẹ́ o, mo sọ lórí búburú sọ lórí rẹ̀. Tó lóhùn ṣẹ́ o, mo pa ẹnu ẹ̀tọ́ rẹ̀ o. Àsìkò mi ti tó, wá dá mi lóhùn o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o, bàbá. Àsìkò mi ti tó, Ọlọ́run mi ṣàánú mi o. Àsìkò mi ti tó, Ọlọ́run mi ṣàánú mi o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o, bàbá. Èmi òkè, ojú mi sórí òkè wá ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò jọ̀wọ́ Olúwa wá. Ọba tó dá. Èmi ó gbé ojú mi sórí òkè, níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ẹni tó dá ọ̀run òun àti ayé, ọba ńlá, ọba gbogbo àgbà ńlá ayé, afẹ́fẹ́ lẹ́jẹlẹ́jẹ tí ń ṣàwòwọ́ lóde ọ̀sálú ayé, òrìṣà mìnìjọ̀jọ̀ tí ń ṣàwọ̀ lóde ọ̀sálú ọ̀rọ̀, ọba ńlá, ọba tó ní wá, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ ń tàjẹ́, ọba tó mọ̀ ń tàdé, ọba tó mọ̀ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ òkú, ọba tó mọ̀ àná, ọba ìwà, ọba ẹ̀yẹ, ọba sísùn, ọba jíjẹ, ọba lílọ, ọba bíbọ̀, ọba ìgbàlà, ọba olóore ọ̀fẹ́ ńlá. Ìyá wa ló wà lójú òpó ètò lọ́sàn-án ti tòní, tèmi àti wọn tájọmọ kẹ̀kẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ kan. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni mo lọ ti lọ gbólórin ìwá ìyá Arẹ́gbẹ́rẹ́ lójú òpó ètò, ẹjá fi tẹ̀gbádùn kó tó máa lọ lójú òpó ètò. Ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú àwọn ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti ń wo ọwọ́ bàbá wọn, àti bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ ìyá wọn. Bẹ́ẹ̀ ni èmi wò ọ́, títí ìwọ yóò fi ràn mí lọ́wọ́. Bàbá mi gbìyànjú títí, wọn ò lè bá mi ṣe. Ìyá mi gbìyànjú títí, wọn ò lè ṣàṣeyọrí ẹ̀. Àsìkò mi ti tó, wá dá mi lóhùn o. Ṣàánú mi o, Ọlọ́run mi o. Wá dá mi lóhùn, ìgbéga ọpẹ́ o, bàbá. Àsìkò mi ti tó, Ọlọ́run mi ṣàánú mi o. Àsìkò eré wá tó, àsìkò ìbùkún wá tó, àsìkò ìdùnnú wá tó. Ọlọ́run kó dá wa
ní tiwa ìbàjẹ́ ò ní bá wa lágbára ìgbìmọ̀ rẹ̀ gbogbo tá a fi ń jẹ́ yìí ò ní bàjẹ́ mọ́ wa lára ọlọ́run ọba àánú ọba olóore ọ̀fẹ́ ọba ẹ̀yẹ ọba ìgbẹ́kẹ̀lé ọba sísun ọba jíjẹ ọba lílọ ọba bíbọ̀ ọba tó fi láǹfààní láti wà láyé wà láàyè lọ́jọ́ ti tòní òun náà la fi ògo fìyè fọlá fún màmá ti wà lójú òpó àtàjọmọ ní fọ̀rọ̀jomi tó rọrọ̀ lójú òpó ètò yìí lọ́sàn-án ti tòní ẹ káàsán kúrò lẹ́yìn alẹ́ta ẹkú gbogbo tó wá bọ́ sí ní ọ̀dọ̀ yín Erelu Abike Ade àwọn la gbé wá sójú òpó ètò lọ́sàn-án ti tòní sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n onímọ̀ ni wọ́n olóye ni wọ́n ajímábẹ́rẹ́ ni wọ́n gbogbo tó bá wù yín ni kẹ́ ẹ pè wọ́n àwọn ìyá yìí ọlọ́run dìídì gbé wọn kalẹ̀ fún ìran yìí ni àwọn ìyá tá a lè pè ní abiyamọ àwọn abiyamọ tó mọ mọ́ tọ́jú àwọn abiyamọ tó mọ wọ́n wò àwọn abiyamọ tí ń wo ọmọ tí sì ń yè lọ́wọ́ wọn ó náà làwọn ìyá tí a gbé wá sójú òpó ètò lọ́jọ́ ti tòní ọjọ́ àlàmísì lónìí ilé ayọ̀ àtàlájà kó máa bá gbogbo ẹ̀yin tí wò wá ẹ̀yin tí ń gbọ́ wá ẹ̀yin tí ń tẹ̀lé wa adúpẹ́ lọ́wọ́ Àjọkẹ́ Adétọ́lá adúpẹ́ pé òkú lọ́wọ́ yín ẹ máa ṣíà ètò yìí ẹ máa bá wa dáta ẹ jẹ́ káwọn yóò mọ̀ pé mọ̀mọ́ ti wà lójú òpó ètò ẹ jẹ́ sáré bí wọn wọlé láàrin ìṣẹ́jú kan torí àkókò wa kò pọ̀ àkókò tá a nílò wọn ò pọ̀ mọ̀mọ́ ẹ káàsán ẹ káàbọ̀ sórí The African Portal Radio iléeṣẹ́ rédíò fún ìgbélárugẹ èdè àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀ ẹ káàbọ̀ ìyá wa. mo kí yín pé ẹ kú ilé o mo kí gbogbo ilé mo kí gbogbo ojú tó ń wò wá mo kí gbogbo etí tó ń gbọ́ wá ojú ẹdùn kan kì í fọ́ nílé dì ojú yóò ní fọ́ ọmọ aráyé ò ní gbójú lọ́wọ́ yín wọn ò ní sọ wá ti tán wọlé ó jẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ní gbogbo ìṣiṣẹ́ wà ní gbogbo àgbáyé lóòótọ́ orúkọ mi lẹ ti rí yẹn ẹyẹ méjì ò já sí Abike Ade lórúkọ tèmi mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣe ìyá wa ojú òní ẹ ṣeun. ẹ ṣe ìyàwó ojú òní tìyín inú tiwa gándò láti gbà yín lálejò ẹja ńlá ó ní àwọn wá gbé láàárọ̀ yìí ẹja ńlá làwọn wá kó rọrùn láti gbé yín wá sórí òpó ètò Ọlọ́run ti lò yín fọ́pọ̀lọpọ̀ ètò ọ̀pọ̀lọpọ̀ àlejò lẹ́yìn náà ti gbà lálejò lórí ètò yín Ọlọ́run sì tún gbé iṣẹ́ ńlá lé yín lọ́wọ́ tó tún jẹ́ pé ẹ̀yin náà tún ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú tí ó sì ń ṣe dáadáa lórílẹ̀‐èdè England mọ̀mọ́ ìbàjẹ́ òní bá yín àkókò tí yóò pọ̀ wọ́n mọ̀ ṣe kánkán torí àkókò ọjọ́ àrímúsolókùn ọjọ́ ti ń rebi àná oòrùn ó ti ń rebi àtiwọ̀ ẹ ti dárúkọ yín fáwọn èèyàn wa inú mi sì dùn ayọ̀ mi kún ẹ jẹ́ tabalabì kan bá ń pèèyàn ní Erelu ń ṣe orúkọ àròsọ fúnra rẹ̀ níṣẹ́ ẹ̀kọ́ ṣàdédé wúra rẹ̀ kó pe rẹ̀ lérelu pé èmi kọ́ mọ̀ pera mi lérelu jàre àbí Erelu ṣe náà máa ń fúnyàn nílẹ̀ Yorùbá tó bá jẹ́ kó ń fúnyàn kí ni kó ń dúró lé lórí kí sì lè gbọ́dọ̀ ní kó tó gba ipò Erelu. ẹ ṣeun mo kí olóòtú wípé ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe ọpọlọ yín ò dẹ̀ ní jọba lágbára Ọlọ́run mo dúpẹ́ pé ẹ fún mi lóore ọ̀fẹ́ láti wá sí orí ètò yín èmi ò tó nǹkan kan láti lè wá sórí ètò yìí ṣùgbọ́n Ọlọ́run kà mí ẹ̀yin náà sì kà mí ẹ pé kí n wá mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún ìgbà àti àkókò yín lákòókò Erelu Abike Ade lórúkọ mi tí gbogbo ayé mọ̀ mí sí ṣùgbọ́n orúkọ tí ìyá àti bàbá sọ mí òun náà ni Ọmọlọ́lá Olúwatómilọ́lá Ọlágòkè Abike Ade jẹ́ oríkì nínú orúkọ so Abike Ade yẹn ni oríkì tí àwọn ìyá mi máa fi ń kì mí. Ẹ béèrè nípa oyè Erelu kì í ṣe orúkọ tí èèyàn dédé ń jẹ́ kì í ṣe orúkọ tí èèyàn máa ń wo rẹ̀ tó máa ń fún rẹ̀ ó tilẹ̀ jẹ́ wípé à ń gbọ́ káàkiri táwọn èèyàn máa sọ pé Erelu ni mí Erelu kì í kàn ní Erelu fẹ́ ni mí Erelu yàtọ̀ sí Erelu o wọ́n máa ń fún yàn wọ́n máa ń fún yàn ní oyè Erelu ni tí ẹ bá fẹ́ kí ìyànnà ọ̀rọ̀ yìí dáadáa Erelu wà nínú ẹgbẹ́ tí à ń pè ní Ògbóni fraternity wọ́n máa ń pè wọ́n ní Erelu àbíyè ìyẹn yàtọ̀ sí Erelu ìlú tí wá wà so Erelu méjì ló wà tó wà well known Erelu ìlú fìyàn jẹ àti Erelu tó wà nínú ẹgbẹ́ tí à ń pè ní ẹgbẹ́ Ògbóni fraternity so Erelu àbíyè ni wọ́n dẹ̀ pè wọ́n Erelu tèèyàn jẹ Erelu ìlú ni mo jẹ ìṣẹ́rí ọlọ́fin
nílùú Èkó àwọn ni wọ́n fi mí jẹ Erelu Tayese. Erelu Tayese tí wọ́n dẹ̀ fi mí jẹ nígbà tó ń ṣe sẹ̀rímọ́nì yẹn gbogbo ẹ̀ la see live sórí social media. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí ọba Aláyélúwà ọba Adékànbí Dìyògún fún mi nírè ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin àwọn ni wọ́n fi mí jẹ Erelu Tayese. Wọ́n ṣẹ̀wàjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nígbà táwọn ṣe tribute fún wọn ní kí show gbogbo ìgbà tí wọ́n fi mí jẹ Erelu. Nítorí náà Erelu ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin lẹ́kọ̀ọ́ Erelu Tayese ni wọ́n fi mí jẹ. Ẹ ṣé mo dúpẹ́. Kò ń ṣe àpèjẹ o ìjẹ́ ń dédé Erelu ìsáídà kí ìlú ṣe Erelu ọkùnrin wà nínú ẹgbẹ́ fraternity yẹn kí wọ́n fi Erelu àbíyè. Erelu àbíyè ó yàtọ̀ sí Erelu Tayese. Erelu Tayese ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin ní Àwórì land tó lè ní jẹta. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun ìyá wa ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín ẹ jẹ́ sáré tọ́ bó ṣe yẹ ká tọ́ kó lè bá rí bó ṣe yẹ kó rí ẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wò yín tó ń gbọ́ ẹ mọ̀ nípa yín ìyá yìí gan ibo náà ti ń bọ̀ bó ló ṣe jẹ́ kí ló dé tó ń tàtàmátà sá lọ sórílẹ̀-èdè England bó lọ̀rọ̀ òwe ṣe jẹ́ ẹ bá sáré náà ń bẹ fáwọn èèyàn wa ti ń gbọ́ yín olúwo gangan ni ibo gangan lẹ ti ń bọ̀ kí sì ni bí ìrìn àjò ṣe rí níbi tẹ́ wà lónìí. Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ yẹn gùn ṣùgbọ́n máa bá yín ní kékeré tí àwọn olóyìnbó ń pè ní summary. I'm just going to summarize it. Ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti bí mi Ìjẹ̀ṣà Iṣu Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì state níbẹ̀ ni wọ́n bí mi sí. Mo ka ìwé mẹ́wàá tá à ń pè ní secondary school péré ni mo kà ní Nàìjíríà. Mo wá join Nigeria Airways. I was working with Nigeria Airways as a grant staff and air hostess. I did it for about 10 years. I got married and the community side wípé kí wọ́n kàwé nílùú òyìnbó pé ìwé mẹ́wàá kò tó fúnyàn láti fi gbélé ayé. Pàápàá nítorí pé ọkọ mi ní ilé iṣẹ́ tiwọn. Wọ́n dẹ̀ fẹ́ kí n máa support ilé iṣẹ́ wọn. Wọ́n wá rí i pé mo ní ìdí ìmọ̀ àti òye díẹ̀ sí i. Ìmọ̀ tí mo ní gbà yẹn ó tó kéré. Ìdí nìyẹn tí wọ́n ṣe rán mi wá sí ìlú yìí, ìlú England láti wá kàwé. Mo dẹ̀ ti wà ní ìlú yìí láti 1988 mo ti wá sí England. Mo dẹ̀ gba first degree mi, mo ṣe first degree mi ní Southbank Polytechnic tó ti di University ètò. Mo gba first degree mi nínú Business and Finance. So along the line after tí fi máa ṣe tán kò pẹ́ síra wọn náà ni ọkọ mi jẹ́ Ọlọ́run nípè kí Ọlọ́run tó bá mi fọ̀run kẹ́ wọn. Ẹ̀yìn tí ọkọ mi jẹ́ Ọlọ́run àmì àṣẹdùmarè. mo rí oríṣiríṣi ìgbèníjà nínú ayé mi ṣùgbọ́n méjì tó bá dé lẹ́yìn màá máa ṣàlàyé fún yín pé ti béèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ó ní pé mo wá kàwé nílùú yìí ni mo dẹ̀ ṣe first degree mi kò pẹ́ púpọ̀ sígbà yẹn ni ọkọ mi jáde láyé. Ẹ̀yìn ìgbà yẹn mo ṣe àwọn businesses ráńpẹ́ mo ṣe àwọn iṣẹ́ díẹ̀díẹ̀ nílùú yìí. Kí n tó tún wá padà sí yunifásitì tá a mọ̀ sí Greenwich University ní London bíbáyìí. Níbẹ̀ ni mo ti lọ ṣe psychiatric in nursing tí à ń pè ní àwọn nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ lórí àrùn ọpọlọ. Àwọn ni mo lọ ṣe ọdún mẹ́ta nínú yunifásitì. Ó jẹ́ second degree tí mo ní lọ́wọ́. Òun náà ni mo dẹ̀ fi ń ṣiṣẹ́ dì sí pẹ̀lú NHS Trust. Currently, senior charge nurse ni mí, ọ̀gá nurse ni mí ní ilé iṣẹ́ tí mo fi ń ṣiṣẹ́ pẹ̀lú NHS bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun ìyá wa ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe ń mú lẹ́bẹ̀lẹ́bẹ̀ tẹ́ ẹ̀ mú lẹ́sẹlẹ́sẹ tẹ́ ẹ̀ sì bẹ̀ fáwọn èèyàn wa àwọn èèyàn wa ń kẹ́kọ̀ọ́ kan tàbí méjì nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣàlàyé yìí ẹ ní ọmọ ìpínlẹ̀ Èkìtì ni yín ní ìpínlẹ̀ Èkìtì gangan ni ẹ ti wá mọ̀mọ́ ẹ jẹ́ ìlànà kan mú inú mi dùn nígbà tẹ́ ẹ ṣàlàyé wípé ẹ tàtàmátà sá lọ sórílẹ̀-èdè England bíi ọdún tó pọ̀ díẹ̀ sẹ́yìn ọmọ tán bí lọ́dún gan lé ọkọ báyìí ṣùgbọ́n nígbà tẹ́ débẹ̀ lẹ tún lọ kàwé sí tí ẹ wá di
nọ́ọ̀sì àwọn tí ń ṣe ìtọ́jú aláìsàn. Ẹ ṣé ìyá wa, bó wa ló ṣe wá bára wọn jọ ọ̀rọ̀ aníléeṣẹ́ tẹlifíṣàn à ń gbóhùnsáfẹ́fẹ́, ibo làwọn èèyàn ti wá? Ṣọ́kọ yín ti ní iléeṣẹ́ tẹlifíṣàn kó tó di pé wọ́n jọ́lọ́ ń pè ní àgbékalẹ̀ ti yín ni àbẹ́bù ń wà nù yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀, torí tẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí ètò ẹ̀dá ń tọ́ ohun yín sì rèé ó ṣe rẹ́gí lórí ètò. Bóò ni tọ̀rọ̀ yín ó ṣe jẹ́, ẹ bá ń sáré nà ń bẹ̀ fáwọn èèyàn. Ẹ ṣé mo dúpẹ́ olóòtú, ẹ pẹ́ fún wa, ẹ kú iṣẹ́ takuntakun. Ní àkọ́kọ́, nígbà tí mo wà ní ilé ìwé tí a mọ̀ ní ilé ìwé gíga secondary school, Òkìtì Parapọ̀ college ni mo lọ ní Ìdó Èkìtì. Mo wà lára àwọn tí wọ́n pè ní dramatic society tó jẹ́ pé à ń ṣeré orí ìtàgé. So nígbà tí mo dé UK bí báyìí, mo join àwọn ẹgbẹ́ tó ń ṣe eré orí ìtàgé. Àwa ní mi mọ̀ bóyá máa rántí olóògbé yìí Arómiré Aládé Arómiré yìí. So àwa ní the concept ní UK ní gbogbo àgbáyé tá a kọ́kọ́ ṣe fídíò àgbéléwò ní ọdún 1992 nílùú yìí. Torí bí mo ṣe débí yìí náà ni mo join ẹgbẹ́ àwọn òṣèré nílùú yìí. Àwa la kọ́kọ́ ṣe eré àgbéléwò tí a mọ̀ sí home video tí a ṣe ní UK. A dẹ̀ pé àkọlé eré yẹn ní Abomination, ohun ìríra. Anyway, lẹ́sẹ̀ tí a bẹ̀rẹ̀ sí ṣeré yìí, mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ṣeré bí Bàbá Sùwé, bí Jídé Kòsọ́kọ́, bí Mọ́kọ́lá Jáládé Kéhìndé, bí Ramsey Noah, mo ti bá wọn ṣeré lóríṣiríṣi. Eré yìí ni mò ń ṣe nígbà tí rédíò kan fẹ́ bẹ̀rẹ̀ ní UK. Wọ́n pe rédíò yẹn ní Empower Radio. Àwọn yẹn ni wọ́n pè mí ní ọdún yẹn gangan ni ọkọ mi jáláìsí ní ọdún 1998 ní October. Wọ́n pè mí pé wọ́n máa ń wo eré tí mò ń ṣe, wípé ó yẹ kí n lè bá wọn ṣe rédíò. Mo wò wípé mi ò ṣiṣẹ́ rédíò rí, ṣùgbọ́n nígbà tí wọ́n ti pè mí sí, wọ́n ní mo ní voice gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, wọ́n ní ó yẹ kí n lè ṣe. Bí mo ṣe darapọ̀ mọ́ wọn nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí bá wọn ṣe jingles lóríṣiríṣi, bá wọn ṣe advert and all that. From that òkìtì mi bẹ̀rẹ̀ sí mọ̀ wípé wọ́n láti voice yìí. Tí ilé ìbá gbé advert wá fún un, wọ́n á ní èmi làwọn tó bá wọn ṣe. From there mo bẹ̀rẹ̀ sí present program títí tí mo fi kúrò ní ilé iṣẹ́ yẹn. Èdè àìyedè ṣẹlẹ̀, mo kúrò ní ilé iṣẹ́ yẹn. Àwọn rédíò míì náà tún wá fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n pe rédíò tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn ní Naija FM. Bí wọ́n ṣe pè mí nìyẹn. So mo wà lára àwọn àtàjọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní iṣẹ́ ní ilé iṣẹ́ Naija FM. So mo dẹ̀ bá Naija FM ṣiṣẹ́ for like more than 10 years or even 15 years or thereabout. So mo dẹ̀ ń ṣe program tí wọ́n ń pè ní Sojú Abẹ Níkò, wọ́n lè save a state. Ó dẹ̀ popular ní UK tó jẹ́ wípé àtọmọdé, àtàgbà, àtomidan wọ́n máa ń sá eré ní ọjọ́ Sunday láti lọ wo program yìí. Ọgbà tí mò ń sọ yìí wọn tí ìdí Facebook kò tí ì ní ayé rẹ̀. Wọn tiẹ̀ tí ì lóyún ẹ̀dẹ́gbẹ́ tí wọ́n fi. Nígbà tí the first station yẹn tí wọ́n sì mú, mo wà pẹ̀lú Naija FM for a very long time, tí ò bá pé 20 years, a jẹ́ pé ó sì díẹ̀. So mo wà ń bẹ̀ náà títí kí n tó kúrò lọ́dọ̀ wọn ní some years ago. Ìgbà tí mo kúrò lọ́dọ̀ Naija FM, lèmi náà wá bẹ̀rẹ̀ platform tèmi. Meanwhile, ó tó di pé mo bẹ̀rẹ̀ platform tèmi kí n tó kúrò ní Naija FM. Àwọn journalist máa ń wá láti Nàìjíríà, wọ́n á wá ṣiṣẹ́ pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ máa ń sọ wípé presentation mi máa so ìfáyín o. Wọ́n bí ṣe mi lọ sí School of Journalism. Wọ́n ní ẹni tó lọ fún ẹ̀kọ́ yìí gan pàápàá kò gúdù tó mi. Tí mo bá lọ sí Nàìjíríà fọ́lùdé, mo máa ṣiṣẹ́ lórí tẹlifíṣàn. So
everybody started encouraging me. Wípé kí n lọ sí school ẹ̀ kí n ṣe consolidate a little bit. Ìgbà yẹn ni mo ṣe wá join ni mo wá lọ ṣe àwọn online courses ní journalism láti lè fi consolidate iṣẹ́ tí mo ń ṣe nígbà tó ti jẹ́ pé ohun tí Ọlọ́run pè mí sí nìyẹn. Tí wọ́n bá sọ wípé mo lè sọ̀rọ̀ sókè ní ọjọ́ ayé mi, àwọn tó mọ̀ mí deep down máa sọ fún yín pé ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Bọ́ṣẹ́ mọ̀ pé tí Ọlọ́run bá ti fúnyàn ní ẹ̀bùn ẹ̀, ìrọ̀rùn ló máa ń bá dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ló wá mú mi kí wọ́n á fi lọ bá ilé-iṣẹ́ tèmi tí à ń pè ní East African TV. Rédíò wọn ti bẹ̀rẹ̀ ní rédíò, East African Radio, then come to television. Mo dẹ̀ bá àwọn so many television stations tí mo ti bá ṣiṣẹ́ ní UK. Mo bá tẹlifíṣàn òyìnbó ṣiṣẹ́, mo bá dúdú ṣiṣẹ́, mo bá ṣèbí tèmi náà wá dá dúró. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí olóòtú. Ọpẹ́ ni fẹ́lẹ́dùà Ọlọ́run ńlá ni o. Ẹ ṣe mọ̀ pọ̀ táwọn Yorùbá máa ń sọ pé abínibí ó yàtọ̀ sí ability. Ẹ̀yin náà ẹ wò ó nǹkan tó jẹ́ wípé ẹlẹ́mu wá látọ̀run ó wà lára àwọn nǹkan tẹ́lẹ́dùà gbélé yín lọ́wọ́ nígbà yín ń bọ̀ nílé ayé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́lẹ́dùà kó sínú yín tó ní kẹ́ ẹ mọ́ gbé bọ̀ nílé ayé kẹ́ fi ṣọmọ aláyé lórí yẹn. Ẹ ní ẹ tún máa ń ṣe eré orí ìtàgé náà pẹ̀lú. Màmá ẹ jẹ́ ìtabala tá a bá ní ká wò ó méní méjì yóò tó eré orí ìtàgé mélòó tẹ́ ẹ ti ṣe. Èwo lẹ sì fẹ́ràn jù? Èwo ló sọ yín dìlú mọ̀ọ́ká táwọn èèyàn mọ̀ yín nú rẹ̀? Gbogbo eré ìtàgé tí mo lè rántí tí mo ṣe á tó 10 tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé kò sí àyè púpọ̀ fún mi mọ́ iṣẹ́ tí ó ti gbòòrò sí i. Kò ń jẹ́ kí n ní time àti ṣe eré orí ìtàgé bíi tàtijọ́. Ṣùgbọ́n wọ́n sì máa ń pè mí tẹ́yọ kọ̀ọ̀kan àbí méjì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ English movie. Mo dẹ̀ wà lára àwọn lead role nínú movie yẹn. Kò dẹ̀ tí jáde, wọ́n ti ṣe premiere, wọ́n ti ṣe everything but wọ́n ti gbé jáde. Àwọn míì náà dẹ̀ tún wà, má tiẹ̀ ti ṣe tó bí 20 if not more. But tẹ bá sọ pé wo ló gbé mi jáde, mo lè sọ pé Abomination yẹn ló kọ́kọ́ gbé mi jáde. Nítorí Abomination yẹn jẹ́ ohun ìríra tí mo ní ọkọ nínú Abomination yẹn tí mo dẹ̀ bímọ bí ọmọ 5 tí gbogbo ọmọ 5 yẹn jẹ́ obìnrin. Ọkọ mi wá lọ ṣe àṣemáṣe wá lọ di gay ọgbọ́kùnrin lájọṣepọ̀. Á dẹ̀ tún wálé wá bèmí náà lájọṣepọ̀ nínú múvì yẹn. Nínú ẹ̀ ni mo ti kó àrùn tí wọ́n pè ní HIV. Tí in short tí má bàa gbà wá lásìkò, Abomination yẹn gangan ló gbé mi jáde. Lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi múvì bíi This London Part 1 to 3 yẹn náà wà bẹ́ẹ̀. Àwọn fíìmù tá a bá àwọn English movies oríṣiríṣi, I cannot tell you the name. Mo tẹ̀ ti lè gbàgbé, but Abomination ló gbé mi jáde. Ẹ ṣé. Ẹ ṣeun ìyá wa, Abomination ló gbé yín jáde. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa ní gbogbo àtẹ́tẹ̀sí ń wò wá, inú wọ́dọ̀ ayọ̀ wá kún. Ẹ máa fi fọ́nrán ètò ẹ máa fi ránṣẹ́ orí Africa Portal rẹwà yìí lólu Victoria lórílẹ̀-èdè South Africa. Ilé akéde rèé lórílẹ̀-èdè South Africa. Ẹlẹ́rọ amìtìtì lórí òkè Waterkloof nílùú Victoria lórílẹ̀-èdè South Africa. Ẹ̀kọ́kọ́ orú rẹ̀ iléeṣẹ́ rédíò Yorùbá lórílẹ̀-èdè South Africa. Ẹ máa dáta, ẹ jẹ́ ó dorin kẹ́ ẹ máa kọ́, ẹ sọ́dàgbò jẹ̀dí kẹ́ ẹ máa gbọ́mọ lórílẹ̀-èdè England. Ẹ̀yin lè sọ di bọ́gà kẹ́ ẹ sáwọ́dé kẹ́ ẹ máa bù jẹ. Ojú òní tìyín ìbàjẹ́ òní bá yín. Ẹja ńlá olàwọ̀ mi gbé ní Erelu Abike Ade. Àwọn náà lójú òpó ètò yìí onímọ̀ ni wọ́n, olóye ni wọ́n, òṣèré ni wọ́n tún nílé iṣẹ́ tẹlifíṣàn. Màmá ẹ jẹ́ ìtàbá mu tá a bá lèèyàn nílé iṣẹ́ tẹlifíṣàn, kí ni àwọn ìpèníjà tí ń dojú kọ ilé iṣẹ́ tẹlifíṣàn pàápàá ní ayé òde òní? Kí làwọn kan tí ẹ lè sọ wípé dàbí ìpèníjà tó dojú kọ yín nígbà nínú ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ilé iṣẹ́ àti lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ ṣé olóòtú. Ìpèníjà pọ̀. N tó dẹ̀ fa àwọn ìpèníjà tí mo máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, mo lè má lè sọ tán, bó má kàn sọ bíi méjì tó common. Ní ayé tá wà yìí, Facebook àti other social media wọ́n ti bà iṣẹ́ ẹ̀rọ tẹlifíṣàn jẹ́. Ní ayé àtijọ́, torí mi ti ṣiṣẹ́ pẹ̀lú tẹlifíṣàn ti ṣe díẹ̀ náà, a máa ń ní advert
tó jẹ́ wípé a máa charge àwọn èèyàn fún advert wọn tá a dẹ̀ máa bá wọn polówó ọjà wọn. A dẹ̀ máa ní àwọn èèyàn tá a máa gbé wá sórí ètò bẹ́ẹ̀ ṣe gbé mi wá sórí ètò tí wọ́n máa sanwó pa gbé wọn wá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ọjà tá a bá fẹ́ tà, gbogbo ẹ̀ là ń lè ṣe. Information à ń lè pass ẹ̀ out àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lóde òní ìpèníjà tó wà ńbẹ̀ ni wípé àráwọn èèyàn láti wá fowó polówó ọjà mọ́. Àwọn èèyàn ò sanwó ìpolówó ọjà mọ́, number one, nítorí pé àwọn náà ti believe pé wọ́n lè gbé fóònù wọn síwájú wọn sìn kán dẹ̀ máa sọ̀rọ̀ lórí social media, bóyá Instagram ni, bóyá kán tweet ni, àbí kí wọ́n lọ sórí Facebook. So gbogbo challenges yẹn ó ti jẹ́ kó affect performance wa ní orí television these days. Tó jẹ́ wípé ṣé bí television kan rédíò lẹ́ ń ṣe yìí bí television náà ni, because people can see us. So it's both radio, both audio and visual lẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn. So gbogbo orú yẹn ó ti jẹ́ kó affect ilé-iṣẹ́. Owó ò wọlé bíi tàtijọ́ mọ́, àwọn èèyàn ò wá polówó ọjà mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ìpèníjà àkọ́kọ́. And owó dẹ̀ ni ìdáhùn tí ohun gbogbo. Owó ní tóun ò bá sí nílé kẹ́nikẹ́ni kó má ṣòfò àti kó má dàrẹ̀ láàmú láti wá òun. Nígbà tá a bá rówó láti fi run ilé iṣẹ́ bó ṣe yẹ kó lọ, kò ní lọ bó ṣe yẹ kó lọ. Then ìpèníjà kejì ni pé àwọn òṣìṣẹ́ ní ayé àtijọ́ ńgbà táwa ń ṣiṣẹ́ mídíà yìí, à ń ṣiṣẹ́ yẹn bíi freelance ni. À ń ṣiṣẹ́ yẹn bíi pé nǹkan tí èèyàn nífẹ̀ẹ́ sí láti ṣe, kì í ṣe pé dandan wọ́n ní láti sanwó fún wa. Nítorí àwọn advert tá a bá mú wọlé àti àwọn tó bá fẹ́ polówó ọjà wọn tá à ń gbé wọlé, ibẹ̀ la ti make owó wa in those days. Ṣùgbọ́n nísìn nígbà tí gbogbo yẹn ò ti mọ́, kò síbi tówó ti lè wọlé. Àwọn presenters tí a fẹ́ train tàbí tá a ti train táwọn náà fẹ́ máa sọ̀rọ̀, tó bá ti bá yín ṣiṣẹ́ fún oṣù bíi 3-4 tí wọ́n ti gain train tí wọ́n fẹ́ get knowledge tí wọ́n fẹ́ get through you, àwọn náà máa sá lọ nìyẹn, wọ́n lọ dá tiwọn náà sílẹ̀ nìyẹn nígbà tí social media ti fún wọn láàyè. So àwọn ìpèníjà yẹn, àwọn staff ẹ̀ ní enough staff láti bá yín ṣiṣẹ́. At some time, mo ní up to 6 staffs tájọ ń ṣiṣẹ́ ní Crystal African TV. All of a sudden, a kù bíi 3. Nígbà tó kíyá COVID tún dé, a tún kù 2. So àwọn ìpèníjà yẹn kò lè jẹ́ káráyè ṣe oríṣiríṣi programs, nítorí pé ńgbà míì àwọn èèyàn fẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní environment wọn kí wọ́n lè fi máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, káwọn máa mọ̀ bó ṣe ń lọ nítòsí wọn. Ẹlòmíì ò kì í gbọ́ news. Àwọn nǹkan tẹ́lòmíì ń gbọ́ ní social media chat talks yìí. So láti lè máa fún wọn ní gbogbo up to date information, èèyàn kò lè dá ṣe. Ṣùgbọ́n àwọn tí a dẹ̀ ní kán wá ṣiṣẹ́, wọ́n máa ronú pé number 1 ẹ̀ sanwó fáwọn, wọ́n fẹ́ máa gbowó iṣẹ́ wọn. Nígbà tí ẹ bá ti sanwó fún wọn, wọ́n máa sá lọ kúrò lọ́dọ̀ yín, àwọn náà á lọ bẹ̀rẹ̀ tiwọn. Kò sí owó nídìí iṣẹ́ mídíà mọ́, nídìí iṣẹ́ tẹlifíṣàn, nítorí pé àwọn social media bíi Instagram bíi Facebook wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. So àwọn ìpèníjà tá à ń rí lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Àti wípé nsìn the third one tí mo ní láti mention, òun ni pé irúwọ́ ògìrì wá láti wá dára wa pọ̀ nsìn. Àtọmọ tán bí lánàá àti tí wọ́n ṣẹ̀ lóyún ẹ̀, gbogbo wọn ni presenter, gbogbo wọn ni media person. So àmọ́ yàtọ̀ nínú ara wa. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, á ní I'm a journalist. Títọ́ bá máa sọ̀rọ̀, á ní I'm a journalist. Tí wọ́n dẹ̀ kúrò nínú fọ́kànnà inú ilé wọn, tí wọ́n mọ etiquette nǹkan tí à ń pè ní journalist, tí wọ́n tiẹ̀ ní idea ẹ̀. Ṣùgbọ́n torí wọ́n ti ní opportunity, they are just using it. So wọ́n ti kó ẹran mérò àti ẹni tó mọ̀ ń pa ẹ̀ àti ẹni tí ò mọ̀ ń pẹ̀, gbogbo wa ti dìkan náà. Àwọn ìpèníjà tí mo kàn lè sọ ní ráńpẹ́ nìyẹn. Ẹ ṣé olóòtú. Ẹ ṣàwá, inú mi dùn fáwọn ìpèníjà tẹ fẹnu bà, ó sì jẹ́ nǹkan tó jàbí ọ̀pákùtẹ̀lẹ̀ tó ń fa ìbòmùfàsẹ́yìn bá ọ̀rọ̀ gbòǹsáfẹ́fẹ́ pàápàá ní orílẹ̀-èdè adúláwọ̀ àti láwọn orílẹ̀-èdè míì tó ti gòkè àgbà ní àgbáyé. Ìyá, inú mi máa ń dùn lórí ètò yìí tí n bá mú nǹkan kan jáde tó dàbí àléébù àbí tó dàbí tó mú àfàsẹ́yìn wá. Kí lẹ rò pé lè jẹ́ ọ̀nà àbáyọ sí ọ̀kan nínú àwọn nǹkan tó mú ìfàsẹ́yìn bá ètò ìgbóhùnsáfẹ́fẹ́? Kí lẹ rò pé ọ̀nà àbáyọ sí wọn tí a fi rí dájú wípé ẹrú ò mọ rẹ̀ lẹ́rú, ìwẹ̀fà yóò mọ ra ní ìwẹ̀fà? Ẹ ṣé olóòtú, ẹ kú ọgbọ́n.
èmi ò mọ nǹkan tá a lè ṣe wà ṣùgbọ́n mi ò mọ bó ṣe lè ṣeé ṣe. Àwọn olóyìnbó máa ń sọ pé don't say never, do not say never because you never know nǹkan tó lè ṣẹlẹ̀ ní the next minute. But I don't think it's something that will happen quickly. Ó lè ṣẹlẹ̀ on a long term. Tó bá jẹ́ wípé bí social media bí Facebook bá close the live chat wọn tí ò sí mọ́, yeah, then oníkálukú á lè mọ ibi tó belongs to. In those days, a ní àwọn ọ̀gá back home. Lára àwọn olóògbé kan wà tá à ń pè ní Ọpẹ́yẹmí Fájẹ́milẹ́yìn Akọ̀rọ̀wọ̀sí. Àwọn ni ọ̀gá ní Radio Lagos ní ayé ọjọ́. Àwọn náà ti jẹ́ Ọlọ́run pé báyìí ó ti máa tó bí ọdún 3-4. Now, you cannot just dabble into broadcasting. You cannot just dabble into it. There is procedure, there is protocol for you to go into it. But like I said earlier on, kó ti yàtọ̀ sí nǹkan tó dé mú kó tún bẹ́tà kó improve. Ó ní pé kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá lè máa kóra wa jọ pọ̀, ká máa ní ìpàdé, ká máa bára wa sọ̀rọ̀. Kò sí ohun tó burú tí èèyàn kan bá dìde tó bá ní ohun tó wù ọ́n láti ṣe nìyẹn. Kò sí èèyàn kan tí Ọlọ́run dá tí ò fún ní ẹ̀bùn tiẹ̀. Gbogbo wa la lè sọ̀rọ̀. Tá a bá fi wípé iṣẹ́ tá a fẹ́ ṣe nìyí, ká mú ní ọ̀kúnkúndùn. There are some etiquette tí èèyàn máa ń ní nídìí iṣẹ́ mídíà. Tí a bá lè máa ríra wa, tí a bá dé ẹgbẹ́ in fact, I will not lie to you. Some years ago, olóògbé yẹn sọ wípé ká dá broadcasting team group sílẹ̀ ní UK. Kí gbogbo wa ká máa pàdé, ká lè máa kọ́ra wa bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bá ṣe ní àgbékalẹ̀. Tó bá ń sọ̀rọ̀ ní public, the way you present yourself, the way you talk to the people, and what you shouldn't say, and the way you dress. Because part of it is your dressing. O lè bọ́ síta kó gbọ́yàn síta nítorí pé o fẹ́ show beauty ẹ. And there are so many things tó wà nínú iṣẹ́ broadcasting tó yẹ ká learn until tí gbogbo wa bá lè come together. Even then, nígbà tí ò sí Facebook kò sí ìletò yìí, we try to organize the broadcasting team group ní UK, but kò function. Nǹkan tí ò dẹ̀ jẹ́ kó function ni pé gbogbo wa ń jà sí pé èmi lolórí, ó bá mi ń bẹ̀ ni. Problem ta ní nìyẹn. And problem yìí ti wà láàárín wa as Yorùbá or Nigeria together. Wípé kí n máa fẹ́ jẹ́ olórí ní gbogbo ibi. So kí ni yóò work out? The only thing tí mo fi kó lè improve wa is all the media coming together and we talking together, identify problems tí a bá fi pé à ń rí, bá dẹ̀ ṣe lè develop ara wa torí ẹnìkan ìjáwádé. Gbogbo wa ẹnìkan ò lè ṣe tán. Bí ìran kan ṣe ń lọ, ìran kan máa dé. But we need to improve on the way we talk, the way we present, and what we say to people out there. So a ní ìdí àti lè parapọ̀, ká máa ní ìpàgọ́ àbí ìpàdé. Nǹkan tí mo rò nìyẹn. Otherwise, mi ì mọ̀ bá a ṣe lè ṣe. Ẹ ṣé olóòtú. Ẹ ṣe ìyá wa, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Àwọn ọ̀rọ̀mọ̀ràn àti àwọn nǹkan tẹ́ ẹ̀ mú jáde yìí ó jẹ́ èyí tí ó kún régírégí tínú mi sì dùn pẹ̀lú. Ìyá wa jẹ́ sáré béèrè kan lọ́wọ́ yín nínú àwọn ìrìn àjò nígbà tẹ́ ẹ̀ ń bọ̀ bíi èèyàn. Ẹ mọ̀ pé ìrìn àjò lẹ́sẹlẹ́sẹ ni. Ìjọ ti nígbà kan nínú ìrìn àjò yín tí ẹ ní bí àwọn pé ẹ fẹ́ ṣe nǹkan táwọn òbí yín sẹ pé wo nǹkan tá a fẹ́ kó o ṣe kọ́ òun o, ilé ìlà fẹ́ kó o ṣe. Ǹjẹ́ àwọn òbí yín ti sọ fún yín pé àtún ó wù yín ṣe ṣùgbọ́n táwọn òbí yín wá sọ pé rárá ẹ kò ṣe wípé eléyìí ni kẹ́ ẹ ṣe? Ǹjẹ́ ti nírú ìgbà nínú ìrìn àjò yín? Ẹ ṣeun olóòtú. My father of blessed memory, I said to you, was a teacher. Àwọn òbí mi ò fìgbà kan sọ wípé nǹkan báyìí wọn ò fọwọ́ sí. The only thing tí mo mọ̀ wípé wọn ò fọwọ́ sí ni ìgbà tí mo lọ ń ṣiṣẹ́ pẹ̀lú Nigeria Airways torí pé mò ń fò lófurufú. I did not even tell them because me grew up pẹ̀lú àwọn parents mi. Èmi mo dàgbà pẹ̀lú ẹni tó bí tẹ̀lé bàbá mi lóbìnrin ló tọ́ mi dàgbà. So I've been like a spoiled child. So nígbà tí mo bẹ̀rẹ̀ sí flight tí mò ń lọ káàkiri, my biological parents gangan wọn ò tètè mọ̀. Torí ìgbà tí wọ́n máa mọ̀, they were so scared pé iṣẹ́ tí mo lọ ṣe yẹn àwọn ò nífẹ̀ẹ́ sí, ìwé la ní quota and so on. But after some time, wọn ò ní choice, wọ́n dey accept it. So
if I have to be honest, tí bá máa sòótọ́, àwọn parents mi ò really against nǹkan tí mò ń ṣe per se. Wọ́n mọ̀ pé nǹkan tí mò ń ṣe wá láti inú ọkàn mi. And so maybe because my father was a teacher, tó dẹ̀ were understanding, tí wọ́n train wa well. Maybe my father was a very quiet man and very easy to talk to. Wọ́n really disturb wa pé nǹkan tá a bá fẹ́ ṣe pé ká má ṣe. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun ìyá wa, kọ́lọ́n kó fọ̀run kẹ́ bàbá, kí iwájú tó kọjú sí kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Lónìí lórí ètò yìí náà pẹ̀lú abayékẹ́dùn ẹkú ara ẹ̀sìn kó àṣẹyìndé bàbá. Ọjọ́ ti pẹ́ ṣùgbọ́n náà ẹ mọ̀ wípé tẹ́ni ẹni bá lọ ẹni téèyàn fẹ́ràn yóò dàbí àná ni. Ìyá ẹgbẹ́ ìtabára pè kan mú àwọn olóyìnbó máa ń pe kinní kan ní success. Ọ̀pọ̀lọpọ̀ yóò sì máa ń pariwo ẹ̀ àlùyọ àbáṣeyọrí. Kí ni nǹkan tí àṣeyọrí já lójú títí yín? What is your own personal definition to success? Wow, ẹ ṣé olóòtú. Àṣeyọrí ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí lọ́wọ́ ènìyàn láyé yìí bó ṣe yé mi tó. Ó depend tí ẹ̀dá bá mọ̀ sí àṣeyọrí tó dẹ̀ gbà ní àṣeyọrí. Èmi mọ̀ wípé Ọlọ́run nìkan ló máa ń fún ẹ̀dá ní àṣeyọrí àti àṣeyege. Tí Ọlọ́run bá ní ọwọ́ sí ìrìn àjò ẹ̀dá láyé yìí, ó máa ṣe àṣeyọrí ní gbogbo nǹkan tó bá dáwọ́lé lórí ni. But tí èmi bá máa sòótọ́ nǹkan tí mo mọ̀ sí àṣeyọrí, tèmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún, ó ní wípé Ọlọ́run ràn mí lọ́wọ́, kò dá mi dá bùkátà mi. Ó fún mi ní ọmọ púpọ̀, ọmọ méjì púpọ̀ lọ́lọ́run fún mi. My daughter studied in UK and she is a lawyer. Portsmouth University ló ti lọ. Ní ọdún náà lọ́hùn-ún, gbogbo àwọn èèyàn tó bá mọ̀ mí ní UK yìí ni wọ́n tẹ̀lé mi lọ sí Portsmouth University nítorí pé ọmọ mi jáde ní university pẹ̀lú top class. Lọ́mọ mi mú jáde ní university ní UK bí báyìí as a lawyer. Ọmọ mi ọkùnrin lọ sí Coventry University. He did well as well. But ọmọ mi obìnrin ló mú first class jáde ní uni. Now, nǹkan tó mi pè láṣeyọrí tí mo mọ̀ sí àṣeyọrí, ó ní pé kí Ọlọ́run fún mi láwọn ọmọ púpọ̀, ó dẹ̀ bá mi tọ́ wọn, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ọmọ mi ti marry, ó ti sọ mí di grandmother. Wọ́n dẹ̀ ń tọ́jú mi. Mo dẹ̀ wà lálàáfíà. Mo lè jẹun nígbà tó wù mí. Mo lè ṣe ohun tó wù mí lásìkò. Ìyẹn ni lèmi mọ̀ sí àṣeyọrí lọ́dọ̀ Ọlọ́run, tí mò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tí mò ń gbé ilé, mò ń wọlé, mo lè sùn, mo lè jí. Ọlọ́run fún mi ní àwọn ọmọ tó dáa. Mo dẹ̀ ní ẹbí tó dáa lọ́tùn lósì. Mo láwọn ọ̀rẹ́, mo ní àwọn fans tí wọ́n dúró tì mí left right center. Ẹ bá béèrè lọ́wọ́ mi, àṣeyọrí nìyẹn fẹ́mi o. Ẹlòmíì máa sọ pé òun kọ́lé, ó ra mọ́tò, ó ra ilẹ̀, àṣeyọrí tiwọn nìyẹn. Bọ̀ lọ́dọ̀ tèmi, àṣeyọrí tèmi ni wípé Ọlọ́run ràn mí lọ́wọ́. Àwọn ọmọ mi yàn, wọ́n ń yege. Bó tilẹ̀ jẹ́ pé èmi àti Ọlọ́run nìkan la dá tọ́ àwọn ọmọ yìí. Ọlọ́run jẹ́ kán yàn because mo mọ tó jù mí rí. I don't know if you are aware pé mo ní charity organization both here in UK and in Nigeria that are registered. Gbogbo nǹkan báyìí àtàrí ìyà tí mo jẹ, ṣùgbọ́n tí Ọlọ́run ò jẹ́ kí n kú sínú ìyà yẹn, òun ló bí charity yẹn. Àwọn ọmọ yẹn Ọlọ́run wá bá mi tọ́ wọn. The last child mi ọkùnrin ni, ọmọ méjì mo bí mo ṣe sọ fún yín. He was only 6+ nígbà tọ́kọ mi ti kú, and my daughter was 12. Now, èmi ní ilé ni Ọlọ́run bá mi tọ́ wọn débi tí mo di ẹni tó di grandmother. My daughter is 36 years old and my son is 29. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run, àṣeyọrí tèmi nìyẹn. On top of it, Ọlọ́run tún wá fún mi ní oore ọ̀fẹ́, kí n ní àlàáfíà. Mo tún níṣẹ́ lọ́wọ́ tí mo lè fi jẹun. Èmi nígbàgbọ́ pé ohun tèmi kà sí àṣeyọrí nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ṣe àṣeyọrí. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun ìyá wa, ojú òní tì yín. For those of you that are listening to us, this is the African Portal Radio, your one-stop media house where everyone have a say. Thank you for joining us. Please share this program, let it go viral. Some people listen to us and they don't understand. They see my mouth going up and down, and because they don't understand Yoruba, they cannot comprehend what we are saying. And that is why I let you know that on the
African Portal Radio with one of the leader in Africa, Erelu Abike Ade. She owns a TV station in UK. She's a nurse and she's a businesswoman, a successful businesswoman for that matter. God bless you, man. Welcome to the African Portal. Everyone listening to us, please share this program. Let it go viral. Send your comments, and as well, you can as well like the program and let us know if you are enjoying what we are doing. I'm going to ask this question in English because I want us to speak about it. Then I'll be out of your way. The question is this: what will you consider to be your greatest failure before? Thank you, Mr. Moderator. I have failures, and it's not just even one, but my greatest failure is being alive without a husband. I said I lost my husband when I was quite young, at my younger age. However, it wasn't an easy journey for a woman to be without a husband. Every time a harry man will talk to you, everybody will see you as being and this is what they call us when you're not married, you're single, they don't know your story, and then they'll start gossiping and talking, backbiting behind you, saying things that they don't know about you. That hurts me a lot. It hurts me, but at the same time, I've come to accept it, that it's part of my life, because I am not married. I lost my husband. I'm a widow. My greater failure is being a single mother. It's been a single mother. Apart from me, I think God has been very, very faithful to me in all aspects, in all areas of my life. But the only aspect of it is living alone without a man in my life. And I'll tell you the reason why is that. I told you I lost my husband when I was quite young, and my children they were quite, young at that age. I wanted to give my children the most time that I have on earth, to be there to support them, to make sure they get good education and they love, to give them, to wrap them around me. And that was my reason for not wanting to go into another relationship at that particular time. And by the time my children were grown and I went back to university and so on and so forth, the time has already gone past me, in the sense that now I'm more or less, I don't call myself a celebrity, but I always say that I'm well known. So because I'm well known now, men are running away from me. Oh, that woman, she's too much. Don't go there. Don't speak to her. Don't get me wrong. I do have relationships that, just relationship for the fun of it. But for me to settle down, to have another man in my life has been very, very difficult. And I look at that as a failure on my own part. And I think I'm going to stop there. Thank you. Thank you very much, Ma. What lesson do you learn from COVID-19? COVID-19. Here you come again. Here we are again. We are back again. COVID-19 came in March. It was like a joke thing. But unfortunately, if I have to be honest with you, I am part of the people that contracted that COVID-19 when it first came. And I thank God that I'm much alive today, because I nearly lost my life, because every symptoms of that COVID was what I had during that period, around April, yes, and I was home for months. And thank God I'm well alive. What I learned about COVID-19 is that we have to look after ourselves in terms of keeping safe. Do not always wear your mask, because they're saying that, well, people would deny it's not airborne, but I, as a nurse, I would say it is airborne. If it's not airborne, they wouldn't be asking us to cover our face, cover our nose, because you'll be sneezing, you'll be coughing into the air. We are talking and saliva might spit out, and so on and so forth. You might cough into the air, and somebody or people are around that area. They inhale that, and then, what happens? They will contract the COVID-19.
So to me, it's more or less an airborne sickness, illness. And what I learned from it is your hygiene. Your hygiene is very, very important. Tidy your environment, use the antibacterial wipe, make sure that you cover, you don't, maintain the boundaries. Let me just say that. Maintain the boundaries. Do not mingle with other people. Be, the new rules and regulations the UK says, the only family that lives within the same household are the only one that can go out together, that can stay together. But when you're in the midst of people, you must please wear your mask and carry your gel with you to sanitize your hands anywhere you touch. Always remember to wipe it and make it clean. COVID-19, the life thing is that a lot of people lost their lives because of either, we were thinking it's a joke, it's a play, and so on and so forth. But however, it has come to stay and it's not going anywhere. As far as I understand as a nurse, this thing is not going to leave us in the next month or a year, but we just have to continue to, go on doing what we want to do our business, and be yourself, look after your immediate family, yourself first. You are number one. Make sure that you stay safe. Thank you, Olotu. Thank you very much, ma. Èyí tí ń bẹ́lẹ̀ Yorùbá ẹ ti ń bínú ẹ ní bínú ni o. Káròdì mọ́ṣọ káròṣọ mọ́ dì í kídìí kó mọ́ ti gbófo ni. Àwọn kan ń gbọ́ wa tí wọn ò gbọ́ èdè ńgbàtí àwọn náà la sáré sá sínú rẹ̀ tá a sáré wọnú abala èdè òyìnbó. Ẹ wò bẹ́ẹ̀ bó ṣe dùn lẹ́nu ìyá wa àfi gbà tó pé àwọn fúnra wọn gangan lè bò. Ẹ rí bí èbó wọn ṣe dàbí gbà tó jẹ́ pé kí n máa pẹ́nu wọn lá wọn ṣàánú. Àwọn tí wọ́n ti ń gbé ní England ẹ mọ̀ pé èbó tiwọn àwọn èbó kọgbì àwọn èbó gbangba kọgbì bí ìlú èbó náà wọ́n ń gbé. Ìyá ojú òní ti yín ìbàjẹ́ òní pa yín lágbára ìbàrá yín òní pa yín lẹ́kún lágbára Èdùmàrè. Erelu nìyí tí ẹ sì jẹrẹrú lórí ìlú ẹlẹ́ni àwọn ilé ibi tí wọ́n ti ran àwọn èèyàn lọ́wọ́. Kí ni ipò yín bíi Erelu sí àwùjọ ibi tẹ́ ẹ jẹrú lé lórí? Kí sì bá àwọn nǹkan tí àwọn èèyàn lè rí látọ̀dọ̀ yín ní àwọn ìgbà tí ń bọ̀ ká máa fi hàn dágbére? Ó dáa náà, ẹ ṣé Olóòtú. I have started my charity organization in UK since 2006, but the charity was not registered until 2010. We were given our charity registration number in UK in May 2010. And so if you are counting your fingers, 1, 2, 3, we are more than a decade now. So I started it because I was like more or less going through what I went through. Nígbà tí àwọn ọmọ mi they were young, when I lost my husband, mi ò dẹ̀ tí níwèé ìgbélú, I was running Etaskete, and just to feed my children, it was very, very hard for me. I actually turned to the street begging. People helped me to sustain my children during that time. And I said to God that I promised God and I said, if only God can help me get out of this situation, I will give back to the community. And that was the reason behind, and is still the reason behind of that charity organization. The charity is called Abike Ade Foundation. It was founded in 2006, but we've been known in UK for so many years now. And every year we've been supporting. We cannot count how many communities that we have supported. The Erelu Tayese Abike was given to me because of my contribution to the society, to Sherry Olofin as a whole. It is not just only Sherry Olofin. In Lagos alone, I think we have about 3 or 4 local government areas that the charity are well known there. I'll tell you, Isolo. We started in Isolo community. We have so many children that we are sponsoring. We've given a scholarship to in the Isolo community. The Isolo of Isolo is our grand patron. He knows about it. We've been on the ground for quite a while. We have so many children in Isolo that we are supporting. Even not just the children alone that we give scholarship to. Our community gone. Amalon fún wọn lóúnjẹ. Yes. Tó bá ti fún certain nǹkan kan bóyá ẹ̀mejì lọ́dún la lágbára, we will feed the community.
We moved from that place, we moved to Shomolu Bariga area. And àwọn ọmọ tá a níbẹ̀ náà, wọ́n fẹ́ tó 10 sí iléeṣẹ́ Abike Ade Foundation fún ní scholarship. Tá a dẹ̀ tún fún àwọn èèyàn lóúnjẹ. Even ní community Shomolu Bariga, they actually made me the matron of artisan and tradesmen. Gbogbo àwọn ìyálọ́jà, gbogbo àwọn tó ń tajà, tán ní businesses, wọ́n fi mí ṣe matron wọn ní Shomolu Bariga nítorí iṣẹ́ charity tá à ń ṣe. We moved away from there, la fi lọ sí Ìṣẹ́rí. So we like supporting like 4 different local government areas ní the Lagos State only. Tí a ní àwọn ọmọ tá à ní wọn lọ sí school, àwọn ọmọ wa kan ti jáde school, àwọn ẹlòmíì kọ́ṣẹ́ tí wọ́n dẹ̀ ti ṣe dáadáa, tí wọ́n ti ṣe tán ti graduate. A tún múùbù kúrò bí a lọ sí Ọ̀ṣun State. Aláwọ̀ ọmọ ní Ifọ̀n. Maybe you need to know pé ní Ifọ̀n Ọ̀ṣun, Ifọ̀n Ọ̀rọ̀lú, wọ́n fi mí jẹ yèyé orí adé. Yèyé orí adé ọ̀fi Ifọ̀n Ọ̀rọ̀lú náà ni mo tún jẹ. Lórí iṣẹ́ charity ló gbé mi dé gbogbo ibẹ̀ yẹn. We now moved away from Ọ̀ṣun State. A tún lọ sí Èkìtì State níbi tí wọ́n ti bí mi. A tún ṣe fún wọn ní Èkìtì State capital ní ọ̀dọ̀ Èwí Ọ̀fadó. Then we moved to my hamlet, my town, Ìjẹ̀ṣà. We did the same. I've been given another title ní Ìjẹ̀ṣà Ekiti. But because of this COVID, I couldn't travel. So I have so many chieftaincies, there and then, all because of this charity. So what the charity is doing is we are trying to at least alleviate poverty. We cannot remove poverty in total, but we can reduce it. And that is what we are doing. It's not giving people food alone or giving them, clothes or necessity of life, but we do educate our youth, our young ones. And we can when they love for training, àwọn nǹkan tá à ń ṣe nìyẹn. So nítorí pé ìyà tó jẹ mí nílùú yìí, nígbà tí ọkọ mi kú, wọ́n sanwó school tèmi wá láti Nàìjíríà ni. But when I now lost my husband, kò sí ìrànlọ́wọ́, mo jẹ ìyà, mo rí pépà nílẹ̀, mo rò bówó ni. Mo fi wá wò wípé ó wù mí láti ṣe àwọn fún èèyàn náà. Mo dẹ̀ ń ṣèwọ̀nba tí mo lè ṣe. Kò wá ṣe ìyẹn nìkan ni mò ń ṣe. Tó bá fi ìyà jẹ ọmọ Nàìjíríà kan nílùú yìí, you will see Abike Ade there. Ìgbà tí Nàìjíríà High Commission wa tí ò ṣe rí, tí ò ṣe rìn rárá. Erelu Abike Ade, mo kó àwọn èèyàn lọ. We fought the battle, not once, not twice. Kó tó di pé Nigeria House wa ní UK, kó tó di nǹkan tó dà yẹn, orúkọ mi ò lè parẹ́ ń bẹ̀. So it's more or less this is more or less like an activist. It's more or less like activist. I don't like people to be cheated. I don't want my people, to suffer. And that is what I stand for. And that is the legacy I want to leave behind me. So I don't want to take your time. And because I'm at work, as you can see, but because I'm at work, to do this. So I'm inside my car doing this interview because I'm at work. So I want to appreciate every single one out there. And there is no Abike Ade without the people that are watching. I'm going to share this after this program because I'm at work. I couldn't share it. My other phone is not with me. So there's no Erelu Abike Ade without the fans that are listening to me. And all the time I always appreciate people. And I want you to know, wherever you are watching this program or listening to it, please share it for my sake. And I want you to continue to watch the African Portal. You see, we have to work together. And I want to say a big thank you to all my fans all over the world. If not for my fans, who send it to my mommy, and you go any mommy. So I want to say a big thank you to you. So I want to say that wherever I become today, to God be the glory, and the glory goes to the rest of my fans and my family. So I want to say a big, massive thank you to every one of you.
ẹ ṣeun ìyá wa ojú òní yìí ìbàjẹ́ òní bá yín ò ní béèrè mi lọ́wọ́ yín ṣùgbọ́n wọ́n gbé yín padà wá láìpẹ́ wọ́n mọ̀ gbé yín padà wá tèmi àti níta jọmọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láwọn ìgbà tí ó rọ̀ yín lọ́rùn tí a fi lọ ní ìjọ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí tí ó kún rẹ́gírẹ́gí ojú òní tì yín ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè gbogbo tẹ́ fi ń jẹ́yìn òní bàjẹ́ mọ́ yín lára tí Yorùbá tí wọ́n bá worú yín èdè Yorùbá ò ṣàlàyé irú yín dáadáa Yorùbá ló ṣàlàyé yín dáadáa tó Yorùbá bá fẹ́ ṣàlàyé irú ìṣẹ̀dá titi yín wọn ò lẹ́yìn ní ògùn náà gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ògbìn torí kò sí nǹkan tẹ́ ẹ dé tí ò yọrí sí rere kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ ṣe tí ò tẹ̀ wájú wọ́n tún wá wò yín àwọn kan tún wò yín nínú Yorùbá náà ni o wọ́n ní ọmọ dáa ó dẹjọ́ wọ́n ní ọmọ dáa bí egbin irú àwọn ìkọ̀lé báyìí náà ní Yorùbá náà fi máa ń pọ́n irú yín lé ojú òsì ní tìyín ìbàjẹ́ òní bá yín ẹwà yín kò ní bàjẹ́ lágbára Èdùmàrè olórí ni yín ẹ̀ ní dẹni ẹ̀yìn lágbára Èdùmàrè inú òmò lórí ọ̀fẹ́ láti gbé wá sójú òpó ètò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ní àmì ẹ̀yẹ kan tí ń bọ̀ lọ́nà Yorùbá Creative Legend Award èyí tá à ń fi àmì ẹ̀yẹ dáwọn èèyàn lọ́lá ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé ẹ kàn bá ń kí àwọn èèyàn kẹsì bá ń sọ díẹ̀ fáwọn èèyàn wa kẹgbà wọ́n yànjú kẹ mọ́ fi yàn ṣe lọ. ẹ ṣeun kí n tó sọ nípa Yorùbá Legend Award àwọn èèyàn mi ló ń ṣe àwọn tó mọ̀ mí dáadáa ni wọ́n wà nídìí ẹ̀ chief double chief àwọn ni wọ́n wà nídìí ẹ̀ and we have been working together for many years. I think Tebabere, if you ask him, he will be able to tell you a little bit about me. So I know him very well. Tí wọ́n bá dẹ̀ pé nǹkan ní Legend Award tó jẹ́ Cultural Legend Award nǹkan tiwa ni a ní láti gbé lárugẹ kò sí nǹkan tó dẹ̀ tó kéré tàbí tó pọ̀ jù láti lè fi gbé ètò yẹn lárugẹ ọbẹ̀ tó dẹ̀ dùn ẹ̀yin Yorùbá ẹ̀yin àgbà ẹ sọ pé owó ló pa á tó bá rí bẹ́ẹ̀ wọ́n ní ẹ wojú ọbẹ̀ ẹ múyán ẹ wojú ọbẹ̀ ẹ múyán kí ni wọ́n wò lójú ọbẹ̀ ẹwà tó wà lójú ọbẹ̀ ni nítorí náà Legend Award wa wọ́n ní the heritage wa ni wọ́n ní ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ àwọn wọ̀nyí ni wọ́n ń fúnyàn ní ẹ̀bùn tí a pè ní àmì ẹ̀yẹ láti fi tọ́ wípé lágbájá ṣe dáadáa tàmọ̀dúkù díẹ̀ káàtó wọ́n dẹ̀ máa ń gbé wa lárugẹ ẹ jẹ́ káwa náà gbé wọn lárugẹ wọ́n ń gbé káàkiri all over the world ní a ní wọn ní UK náà ní bíbáyìí so mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wa ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn kí wọ́n lè ṣe àṣeyọrí kí n tó máa lọ gbogbo wa la ti ń gbọ́ about self-determination tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé Yorùbá fẹ́ dá dúró mo rò bẹ́ẹ̀ máa bí mi ṣùgbọ́n kò táyè láti bí mi mo ní láti fi kún tó ẹ bá jọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà ẹ ní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kò mátà irú ẹgbẹ́ tó wù kẹ́ darapọ̀ mọ́ ẹ ṣáà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ Yorùbá kí ẹ lè máa mọ̀ bó ṣe ń lọ a ní àwọn ẹgbẹ́ tí wọ́n pè ní Yorùbá One Voice a ní àwọn ẹgbẹ́ tí wọ́n pè ní YWT tán ti change tán ti jẹ́ ìlànà ọmọ Oòduà a ní àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti bẹ́ẹ̀ lọ Yorùbá ti jìyà lọ́pọ̀lọpọ̀ ìyà ti jẹ wá gidi gan ni a dẹ̀ wá wò wípé ó tó gẹ́ aludùndún kan kì í dárin àwa náà fẹ́ ní ìsinmi a fẹ́ gbádùn ìgbésí ayé wa eléyìí tá à ń sọ yìí kò ń ṣe fún èmi àtẹ̀yin ṣùgbọ́n fún àwọn ọmọ wa tí wọ́n ti bí àti èyí tó ń bọ̀ lẹ́yìn kí ọjọ́ ọ̀la wọn kó lè dáa kí wọ́n má jẹ ìyà tí èmi àtẹ̀yin jẹ ìyẹn la ṣe ní kí àwa Yorùbá ká gbárùkù tira wa ká dá dúró gbogbo wa la ti ń gbọ́ we are all clamoring for self-determination there is nothing like restructuring nobody is clamoring for restructuring anymore I am part of in fact when you talk about UK front people I'm part of them so I'm advising and I'm begging all Yorubas all over the world wherever you are it does not matter what group you belong to what matters is bí gbogbo wa ṣe fẹ́ jọ ṣiṣẹ́ papọ̀ tá a máa kúrò nínú ìgbéyàwó àpàpàǹdodo tí wọ́n kó wa sí ní Nàìjíríà is enough ó tó gẹ́ ni wọ́n pè tó bá rí bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká máa wá ní ohun Yorùbá òkò in fact ẹnu wa kò ẹni tó bá ń sọ yẹn lẹ́nu tiẹ̀ òkò nínú ilé wa ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀ gbogbo wa ẹ jẹ́ ká darapọ̀ a ti ṣí ilé ìfowópamọ́ a ti wá ṣí ilé ìfowópamọ́ fún gbogbo Yorùbá ẹyọ kan ni kò pé méjì GoFundMe la ṣì ń ṣe lọ́wọ́ a dẹ̀ pé ní Yorùbá Rescue Fund gbogbo tọ́rọ́kọ́bọ̀ tẹ́ bá lágbára ẹ fi síbẹ̀ ẹ rí wípé àwọn Ìgbò brothers wa tẹ́ bá rí nǹkan tí wọ́n ti ṣe pamọ́
tí ogun bá bẹ́lẹ̀ lọ́la àwọn Ìgbò máa ja ìjà yẹn wọ́n á dẹ̀ lọ. Àwa Yorùbá tógun bá dé lọ́la a gbàdúrà ogun, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ tó bá ṣe ọ̀nà tá a fi máa gbà á nìyẹn, báwo la ṣe fẹ́ lọ? Àti ní nǹkan tá a fẹ́ fi jagun, a ní oúnjẹ tá a kó pamọ́ síbì kan pé tógun bá dé kébi má pa àwọn èèyàn wa. Nítorí náà ìrọ̀rùn gí òun ìrọ̀rùn ẹyẹ. Ẹ lọ dáwó sí GoFundMe. Kò sẹ́nibọ́dì tó ní right sí owó yẹn. Owó yín ni, owó wa ni. All over the world, whatever currencies that you spend, you can contribute into that. GoFundMe. Màá send ẹ̀ tí yín olóòtú so that ẹ lè bá wa send ẹ̀ káàkiri fún gbogbo ọmọ Yorùbá ni. Káwa náà ká tiẹ̀ lè gbádùn fún welfare wa, fún ìfọ̀kànbalẹ̀ wa, òun ló wà fún. Ẹ jẹ́ kí gbogbo wa ká fún ìṣẹ́yọ kan, ká múra. Ẹ wo nǹkan táwọn ọ̀dọ́ yẹn gbé ṣe. Tí ò bá ṣe pé wọ́n da àwọn wèrè, àwọn thugs síta fún wọn, àwọn ọ̀dọ́ yẹn ṣe dáadáa. Ẹ rí owó tí wọ́n make within a short time. Ẹ rí bí ayé ṣe gbóhùn wọn. Wọ́n fẹ́ gbóhùn wa torí Yorùbá ń lọ. Kò dẹ̀ sí ẹni tó lè dá wa dúró, ó ti tó gẹ́. A fẹ́ máa dá ṣèjọba wa, àwa la gbédè ara wa, àwa la ń ṣiṣẹ́ ara wa, a dẹ̀ ní láti lè jẹ oúnjẹ ara wa nígbà tá a bá fẹ́ jẹ. Nítorí náà, ẹ̀yin Yorùbá, ó dọ̀wọ́ yín, ájúṣe o, Oòduà á gbè wá. Olóòtú, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo dẹ̀ fi àtìlẹ́yìn dúpẹ́. Ẹ ṣe ìgbà wọn yóò ní tìyín. Mo fẹ́ mọ ọmọ lẹ́sẹlẹ́sẹ, mo fẹ́ mọ ọmọ lọ bí ibẹ̀ náà ni mo kọ́kọ́ gbé wọlé Yorùbá creative legend o. Ṣùgbọ́n inú mi dùn wípé ẹ ti sọ ọ̀kan tó wà lọ́kàn mi, ẹ ti sọ síta. Àwọn èèyàn náà sì ti sọ báyìí pé ìrọ̀rùn eku, ó náà ní ìrọ̀rùn igi, ó náà ní ìrọ̀rùn ẹyẹ. Ẹ jẹ́ àjọṣe àjọṣe wa ni kò sì gbọ́dọ̀ bàjẹ́. Ìgbàyé gbádùn àwọn èèyàn tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ìgbà rèé fún wa láti sọ pé ó tó gẹ́ ètò àṣe nínú oko ẹrú yìí, ó tó gẹ́. Ọmọ ẹlẹ́ran wa ń jẹgun látọdún yìí, ọmọ aláṣọ ó ń wàtà, èyí tó gẹ́ ẹ òpin sí láàrin ara wa. Ìyá ẹ jẹ́ wọn fèyí ṣe lọ lójú òpó ètò ojú òní tìyín. Kẹ́ tó máa lọ, ẹ gbà àwọn òbí níyànjú lórí èdè Yorùbá sọ fọ́mọ ká máa fi yàn dágbére. Ọmọ lèmi náà sì jẹ́ fáwọn òbí wa kan tí wọ́n wò wọ́n. Kò sí bí ọmọ ṣe dàgbà tó, ọmọ ló máa jẹ́ lọ́wọ́ òbí ẹ̀. Bí mi tiẹ̀ ní ìyá àti bàbá mọ́ láyé, àwọn ìyá kan wà, bàbá kan wà tí mo jẹ́ ọmọ lọ́wọ́ wọn. Àmọ̀ràn èmi tí mo jẹ́ ọmọ, torí inú àwọn òbí wa máa ń dùn tí wọ́n bọ́ ṣe bí wa, táwa náà tún ti wá bímọ, táwa ń gba àwọn ọmọ yẹn nímọ̀ràn. Irú ìmọ̀ràn yẹn lèmi máa gba àwọn òbí. Àwọn òbí bóyá níbikíbi tó wù ká wà, tábáṣà sì jẹ́ òbí, ọ̀rọ̀ Yorùbá ló ká èmi lára jù. Ṣé rí ẹ̀yà míì kò rí lè bọ́dà mi as such. Ẹ̀yà Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ má bínú. Nítorí tó bá jẹ́ tó bá fún wèrè lọ́kọ́, ó máa roko sọ́dọ̀ ààrẹ. Ọmọ Yorùbá pọ́nbélé ni mí, ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Ìmọ̀ràn mi táwọn òbí òun ni pé lákọ̀ọ́kọ́, ẹ jẹun ọmọ, ẹ dàgbà, ẹ dògbó, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo ọdún tó wù kẹ́ lò nílé ayé, ẹ ní mọ sàárè ọmọ. Wọn ò dẹ̀ ní kó bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Ká gbogbo abiyamọ àgbáyé ni mo gbàdúrà fún. Ìmọ̀ràn mi sí wa ni wípé lákòókò, ẹ̀kọ́ ilé ṣe pàtàkì. Ọmọ tí a bá kọ́ nílé, ìta ni wọ́n ti ń kọ́. Ara àwọn ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ àwa nílé, òun náà là ń lò títí dọ̀là táwọn míì máa wò wá pé, oh, she's timid. I'm not timid. I'm just being humble because it is part of my training and etiquette as a child. And that is why àwọn ọmọ tá à ń bí ń sìn, wọn ò ní enough ẹ̀kọ́ táwa ní nígbà yẹn. Mo wá ń bi àwọn òbí, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó yè kooro. Ẹ̀kọ́ ilé làkọ́kọ́, nítorí pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Bí a ṣe ń kọ́ ẹ̀kọ́ ilé, bí a ṣe ń bọ̀wọ̀ fún àgbà, bí a ṣe ń respect àwọn àgbà lédè òyìnbó, bí a ṣe ń tọ́jú ara ẹni, nítorí ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àwọn ọmọ ń wò wá, àwa ni role model wa, àwọn ni gíláàsì tí àwọn ọmọ yẹn ń wò. Ìwà tí ọmọ mi bá rí lọ́wọ́ mi, òun ló máa fi pé that is the best way to behave. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kọ́ máa rí wa bí àwòkọ́ṣe dáadáa, wípé àwa fúnra wa a níwà tó dáa. Tá bá ti gbọ́ sí public, mo burú gan ta o. Tí mo bá wà níta, wọ́n máa bú mi, gbogbo èèyàn máa sọ wípé obìnrin yìí, wọ́n sọ̀rọ̀ sí lórí program, kò kí ń sọ̀rọ̀, bóyá kò ń bínú. Even lálẹ́ àná yìí, tá sì ṣe meeting mọ́jú àárọ̀ yìí, àwọn kan ní Erelu ò ń bínú, àwọn kan ní tẹ bá rí ibi tó ti bínú ẹ máa sá lọ, and it's true. Tí mo bá wà ní public, béèyàn máa bú mi dọ̀la, mi ní dá yín lóhùn, mi ò ní dá yín lóhùn. But tí mo bá wà ní closet mi, tó bá kún èmi àtẹ̀yìn 101,
máa fi mú yín fọn fèrè. Ìyẹn ni wọ́n ń sọ wípé èèyàn lẹ́kọ̀ọ́ lé ó dẹ̀ lẹ́kọ̀ọ́ ta. Àwọn ìwà kan wù tó jẹ́ pé tá a bá wà níta wọn ò gbúdọ̀ bá lọ́wọ́ ọmọlúwàbí. Ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ káwa ìyá gan ká yí padà nínú àwọn ìwà tá à ń wù. Tá a bá kọ́ àwọn ọmọ wa pàápàá bí a ṣe ń kóra ẹni ní ìjánu, kì í ṣe gbogbo ohun tójú bá rí lẹ́nu ń sọ, kì í ṣe gbogbo ohun tétí bá gbọ́ náà lẹ́nu máa ròyìn ẹ̀ síta. Ara àwọn ẹ̀kọ́ nìyẹn. Tá a bá kọ́ ẹ̀kọ́ ilé tán a wá fún wọn ní education. Ìgbà tó bá ní education ẹ̀kọ́ ilé tẹ́ ti fi kọ́ wọn, òun ló máa guide wọn through the education period. And after the education wọ́n máa marry. Ṣé ìwọ obìnrin tó ń ná ọkọ ẹ nínú ilé tí ò lè dáná fọ́kọ tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ṣépè fọ́kọ ẹ, irú ẹ̀kọ́ wo lọmọ ẹ fẹ́ kọ́? Ó ti kọ́ ẹ̀kọ́ rẹ̀ dì. Irú ọmọ bẹ́ẹ̀ náà ò ní gbélé ọkọ, pamí nkú ló máa ṣe sọ́kọ. Àbí irú ọkùnrin tó jẹ́ wípé tó bá ti lọ bí iṣẹ́ tó bá ti dé ó máa kẹ́sẹ̀ sórí chair ni, ìyàwó ẹ̀ bá máa ṣàṣekú kò ríran rí, tó bá dẹ̀ tún lọ tún máa kóbìnrin kiri, kò sí ohun tí wọ́n ṣe fún tó tẹ́ lọ́rùn, kò lè tọ́jú ilé àfìta ló ń tọ́jú. Irú ẹ̀kọ́ wo ni ìwọ ọkùnrin bẹ́ẹ̀ ń kọ́ àwọn ọmọ ẹ̀ ọkùnrin? Nítorí gbogbo àwọn ọmọ tá a bí ni wọ́n máa tún á dàgbà, wọ́n níbi tágbà bá wà lọ́mọdé ń dé bá, ọmọdé máa dàgbó máa bá wa ń bẹ̀. Irú ìwà tẹ́yìn wù làwọn ọmọ yín máa wù. Nítorí náà in a nutshell ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ tí àwa máa rí wọn tí wọ́n wù lọ́la tínú wa máa dùn sí. Torí tá a bá sí láyé yìí mọ́ ó máa tẹ̀lé wa ní sàárè níbi tá a bá wà. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun ìyá wa ẹ̀ ní sọ́tán ra Èdùmàrè, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ó náà ló jẹ́ kí n gbé yín wá sójú òpó ètò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tó yẹ kí n bá yín sọ ṣùgbọ́n àkókò kò gbà wá láyè. Ojú òní tì wá, ọ̀rọ̀ ẹ̀wọ̀n ò ní pa wá lẹ́kún. Ẹ jẹ́ kẹ́ máa fèyí ṣe lọ́kẹ́ máa padà síbi iṣẹ́. Àjọṣe wa kò ní dojú láyé yẹn wá ní ìlà máa fi àdágbà ètò yìí rọ̀ sí fótó ní ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ẹ kú àìbínú. Ẹ máa gbọ́ níṣẹ́ rédíò ìyá yìí, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè England káàkiri orí bẹ̀rẹ̀ àgbáráyé Crystal TV and radio. Ẹ máa gbọ́ kìtì máa bá wọn dúnàádúrà pẹ̀lú ẹ̀sìn máa gbé ìyá yìí lárugẹ. Gbogbo àwọn iṣẹ́ àwọn eré tán ti ṣe ó wà lọ́wọ́ ojú òpó náà tẹ́lẹ̀ máa rí wò. Ojú òní tì yín ìyá, ìbàjẹ́ òní bá yín. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi náà ni Olúdáre Olúsan ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olúṣẹ́gun Olúsan ìní ìlọ pápádá mọ́tò fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀ ọmọ sísè sọ́sọ́ kárí bíi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí ń ṣe orúkọ lẹ́tọ̀ ojú òrì ti ẹ̀jẹ̀ láti ilé ìyá mi èmi lògìdẹ́ pa bí ẹkùn. Bàbá mi ò sí nílò àjàsán tí bá ń lé àwọn ẹ̀rọ fún mi jẹ. Ọmọ orí mo lù sí lèmi, ọmọ ají fọ́rẹ́ ṣe tẹ̀jẹ̀, ọmọ ají fọwọ́ tiẹ̀ ṣe tí ó jẹ. Ojú òní tiwa ìbàjẹ́ òní bá wa, a máa fèyí ṣe lọ bí wọ́n ṣe sọ pé a máa fi ọ̀bẹ nú bẹ ṣu lẹ́sẹ̀, a sì bẹ̀nà wò ẹni bá ná mọ́ nìkan làdédé bá lé o. A lọ lónìí, a padà wá, ẹ pàdé wa lọ́jọ́ ọ̀la, ọ̀pọ̀lọpọ̀ ètò wà. A wà lórí ètò wa King FM 103.9 FM lórílẹ̀. Ẹ pàdé wa lórí ètò náà pẹ̀lú ojú òní tiwa, àjọṣe wa kò ní dojúrú. Ẹ já máa fèyí ṣe lọ níre láì àti lálàáfíà náà ní ká máa pàdé ara wa. Ojú kì í tọjọ́, ojú òní tẹ̀yin tí ń fẹ́ràn wa, ẹ̀yin tí ń gbóhùn wa, ẹ̀yin tí ń tẹ̀lé wa, ẹ̀yin tí ń fi fọ́nrán wa ránṣẹ́, ojú òní tì yín, ọ̀rọ̀ ayọ̀ yóò ní pa yín lẹ́kún. Mọ̀mọ́ adúpẹ́ pé ẹ wá sójú òpó ètò, a máa rí yín lágbára ètò ìgbàre. Ó dọjọ́ mi ìpè ire ayọ̀ àtàlàáfíà kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé. Ó dàbọ̀.